Mowa ki gbogbo awon mama awon baba pataki julo mo ki mama Ogunremi nitori pe nigba ta ko pe won ninu meeting oto ni bi awa se ro sugbon awon na ba wa ro daada ni Yoruba se so wi pe ile ti ko ba si agba imo won ki npe won ba wa tun gbogbo eto generator church lo ye ka fi gbe instrument ka gbe church won ni rara ama so fun daddy won ma gbe gen mi wa ti no ba lo lori ti church ina ni lo lori instrument mommy ni saison mommy ni saison temi ba je omo olorun ti mo si je woli olorun mommy ni saison si mommy ba fe se ti daddy ba ni ma gbe generator mi lo ko si bi ton fe gbe lo ṣugbọn gba to tun de ni mo tun pe won ni mo special invitation wa mo ni mommy she special invitation ma ba yin so fun daddy ton ba so fun daddy ton ba ni awon o lo daddy o lo ni e ṣugbọn tori pe won ni fe si akorin selejake jado ni won se wa bi daddy a ma ri yin pepepe sa oju oni ti yin e ma pe fun wa ita tun ti dale si pa Ogun state a tun ma gbowo lowo yin ni o Alléluia. Ijoko ale yi ki to tun ma toka si awon nkan to kan. Ninu ipade l'Olorun ti ba wa soro. Oto ni program ta ni fun si Pan Ogun State. Sugbon ninu ijoko yen Olorun wa ba wa soro wi pe a gbọdọ celebrate baba ara message ni emi e wa so wi pe ko gbọdọ koja August 31st ni wajo ba ni maje mu ti gbogbo eyan majin fun emi o sumo baba ara so mi o sumo mi ti e mojo ti baba ara ku mi mo kankan sugbon nigba ta wa so pe ko gbọdọ koja 31st yo na wa ni bata wa nsoro ta wa nkonta ta wa ni 31st ni baba ara ku ojo Tuesday de lo tu bo si awa ri pe ijo yi egbe yi o yato si go eni ti ko ba tete wonu oko yi o ma regret pe mo wo emi mi like nkan to ba je egbe o ma so pe egbe orun o je kin gbadun egbe aye kan gboro tu da mi lamu mi kin se egbe oni kini kan president wa tipẹ na ma n dami lamu oro ajuma emi o se egbe jare nitori pe ibi to ba ti je egbe ara ote ma wa ogo ni kaluku ototo de ni e ma gbagbe pe samu ta n ka ni sele so wi pe awon ota ijo yi o si la eru pe ile e je ka wa ta ba jo mo egbe ka kiyesi a gbodo je ota fun ijo yi fun egbe yi o yato si gbogbo egbe to ku teyan ba ti se ninu sele tete ya pe Yoruba so pe ko si ja ni shoshi sadura an sami tegbe yin o ba ti te lorun ma wa ona ti egbe yin a fi tuka oso fa ti foro lele ko to lo o leni to ba ti tuka eyin le mo emi o mo hallelujah nigba to lorun wa soro yen ta wa n gbo pe ojo yen na ni ojo Tuesday lo tu bo si 17 years ago August 31st ojo Tuesday ibe le ru tu wa nba mi e je akiyesi ara o si awon executive ba so pe ki la fe se ma ni mi mo e je ka duro de nkan to lorun ba ti ni ka tu se ni titi die ni ati mo nkan ta fe se mo ni nkan to lorun ba ti ni ka se ton ba pe mi excellency kini emi mo sugbon to lorun ba ti ba mi soro ma pe won pe olorun so pe Olorun ni bayi Olorun ni ka se bayi nigba ti a wa pe gbogbo awon ti a mo pe won je omo baba ara ajidara ajo planet ni segun ajidara nigba ta so fun won awon na ni a de tin try lati fe se kini tipe tipe o bo ko kin le work ai mo eyan be ti won pe mi pe kini a de tin fe se tipe tipe a n try lati gbe bo ko gbe antra lati se ko se sugbon gbogbo ta ba tun fe se na ta ba tun so pe kini kan family baba ara oni sinbe
e ba mi patawo fun yawo baba ara mommy assistant lenje chasisa loruko yin ma idowu enje assistant change be adura yin agba ejoko e patawo fun jesus nigba ti mo pe won mo gba number won ni last week mo ese so fun won mo ni eloma alayo lo soro ah alayo nitori pe ati jo wa bi emi lokan an gbogbo gba ti mo de fi wa pelu won ton ba nba yawo mi soro won ni ah ni suru o bi le aye se riri oro olorin bo se lo bo se lo bo se lo so ati gba yen a close ati family won so gba ti mo wa pe won on ni ah alayo awon o kin fe lati lo si olorun de ba won se awon koyin meka keyan to mo pa won ni yawo baba ara pe on ni eje kin fe mi dare temi ba ti ni kin lo funra won de pe mi be olorun ni kin lo mo ni te ba ti wa lojo yen ti ko ba ti si ami ki le ni to mo gba wi pe baba ara o kin se olorin emi ki le ni to mo ti ko ba ti si ami gba wi pe ijo mimo ko duro lori otito ki le ni to mo ti iyanu ko ba ti sele gba wi pe ko si wo le mo sugbon gbogbo okan to wa ni bi loni ki le to mo okunrin yen so wi pe ko le sele oni ko le sele laarin kile to moke kilo mi kile to mo oniwe o ma sele wa foju ri nitori pe oniye meji orin sele so pe yo gun le se bute ofo nigba ti mo pe won ton so pe emi olorun so be mo ni emi olorun tun so bayi won ni be na ni e so ruko yin fun mi mo ni se so ruko yin fun awon eyan so ke ido le nje ido le bo le nje asisa hallelujah woli wa ni sele woli wa ni sele an kile to mo ma fi ara esere ma ko wo pe a ko wa eleyi ato si pa ko wa emi wa wa ninu emi mo nbere pe ta ni baba ara gba ti mo wa nbere baba ara baba ara baba ara baba ara eni to ti ku 17 years ago iru awon ajidara ina fi ra le ran fi ko le baba ara ni isele kan fe sele ni je tabi ngba o nigba ton so pe awon kan tun lo stage ona fe se program kan mo ni e so fun ajidara bo president o jise mi fun ngba to wa pe mi pe ah my governor ko ri be o mo ni president o so nkan kan mo so nkan kan mo ni to ba ti si ni program yen laarin osu kan ti baba ro ba ti nu e lore to fi se orin yen le so pe mi o se woli lo wa so fun mi pe governor ohun o use mo baba ara o o ni sugbon nigba ti baba ara ku baba ara wa phone ni microphone o de ma wa visit ohun le mo le mi o mo yen mo ni sugbon kan ti olorun so fun mi ni mo so fun e pe laarin osu kan to ba ti fi se yen le ko regret so pe mi se woli o ni eh mi ni duro seko lo wa so pe amoye gba to mo ma wa ninu le ani my daddy I saw that man and which man that man that you are singing like him where is he ani ah oh. Ajidara e o ni ton e o ma ton bawo lo se je pe a fe se ara night to wa je pe ibara lati wa se